wonderful people. How are you guys doing? You are welcome back again. My name is Oluwafunmilayo. Tí ò yí padà, èmi ni mo máa wá, ẹ̀yin ni mo máa dé bá. Ẹ má gbàgbé Naija Today Express TV ní YouTube channel wa. Ẹ bá wa tẹ subscribe button. Eléyìí tá mú wá fún wa lénìí kò pọ̀ rárá nítorí ọ̀nà ẹnu onípọ̀n la ti ń gbọ́ pọ̀n, so àwa náà la máa fojú ra wa náà wò nítorí mi ò lè sọ gbogbo ẹ̀ tán, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré yọ point méjì mẹ́ta. Fídíò náà dá lórí Mr. K1 The Ultimate, ìyẹn Mr. Wasiu, níbi tí wọ́n ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀, níbi tí wọ́n ti ń ṣe fàájì, tí wọ́n ti ń fi àlàyé sílẹ̀ pé báyìí ni irú èèyàn táwọn jẹ́, nǹkan báyìí ni àwọn lifestyle táwọn bó ṣe rí, you know, and many more things. Nǹkan tá rí ni pé wọ́n jẹ́ kó yé wa wípé orí street ni àwọn dàgbà sí, wípé street làwọn gan ti grow up, pé so àwọn learn a lot, pé but nínú nǹkan táwọn learn lórí street tó dẹ̀ jẹ́ pé kan tó jẹ́ gbòógì jù, ọ̀nà wọn learn nípa wípé kéèyàn ní ìfaradà, léyìí táwọn olóyìnbó ń pè ní tolerance. Wọ́n ní téèyàn bá ti ní ìfaradà láyé yìí, wọ́n ní kò sí nǹkan tí kò lè ṣe, kò dẹ̀ síbi tí kò lè dé. Téèyàn bá ti wà contented, téèyàn ti ní ìfaradà, téèyàn ti ní tolerance, téèyàn ti lè tolerate situation tó bá bára ẹ̀, wọ́n ní kò sí nǹkan tí kò lè ṣe. Ara ẹ̀ náà ni contented, téèyàn bá ti ní like nǹkan téèyàn ní tó tóyàn, ipò téèyàn bá wà, téèyàn situation yẹn tó báyàn lára mu, so it's something similar. So wọ́n jẹ́ kó yé wa wípé nígbà míì táwọn bá sọ opportunity kan gan nù, wípé àwọn ò rí pé bóyá nítorí pé àwọn jápà làwọn ṣe sọ opportunity yẹn nù, but àwọn rí pé bọ́lọ́hun ṣe fẹ́ nìyẹn. Wọ́n dẹ̀ sọ pé àwọn máa ń take àwọn èèyàn fún who they are. Wọ́n náà àwọn ò kí ń believe pé dandan everybody ló gbọ́dọ̀ nífẹ̀ẹ́ àwọn, which is normal, because tá bá wò gbogbo èèyàn kan ló yẹ kó nífẹ̀ẹ́ èèyàn. Téèyàn bá ń dúró pé ẹ jẹ́ kí ẹni yóò nífẹ̀ẹ́ mi, ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ mi, I think kò lè work bẹ́ẹ̀. Everybody cannot like you, everybody cannot love you. Just do your own and move. Àwọn nǹkan tó ń sọ bẹ́ẹ̀ yẹn mo rí pé no, àwọn nǹkan tó wà òkè tó jẹ́ pé yes, bó ṣe jẹ́ kẹ́dà rí gangan ni wọ́n jẹ́ kó yé wa, wọ́n tẹ̀síwájú sí wípé àwọn lè dé ibì kan, béèyàn só lẹ́gbẹ̀ẹ́ àwọn àbíbì kan rùn, àwọn òkè ẹ̀ wọ́n yọ nǹkan tó mú jáde lápò pé kíní yìí náà bá ti tẹ̀sára, òórùn yẹn ò ní dọ́dọ̀ tàwọn, ara ìfaradà ní kí gbogbo èèyàn gan máa complain kíní kan, àwọn ò ní complain because àwọn take àwọn èèyàn fún bọ́n ṣe rí. He said it takes people for who they are, and he said tí àwọn èèyàn bá ṣe nǹkan, only from different perspective la fi máa wo àwọn nǹkan. Téèyàn lòmíì bá wò ó níbòmíì, ẹlòmíì á wò l'another way. So àwọn oníwò pé àtòrí pé ẹni yìí rò bá ẹni yìí wò báyìí káwọn máa bínú àbí káwọn ètè ẹni àbí káwọn bá ẹni yẹn jà. Wọ́n ṣàtẹ̀síwájú oríṣiríṣi ọ̀rọ̀ nípa àlàyé ọ̀rọ̀ léyìí tó dẹ̀ jẹ́ wípé gbogbo agan a need láti kọ́gbọ́n nínú ẹ̀. Mi ò wá ní sọ̀rọ̀ jù, mi ò dẹ̀ ní tẹ̀ nílé sọ gbogbo ẹ̀ tán nítorí ìgbà tẹ́mi gan wò ó gan mo lanú rí. I have street experience so much that the same opportunity you avail yourself, everybody, you avail yourself to go to school, to read from primary, secondary to university, that I avail myself on the street as well. I grew up on the street, I learned everything about the street. And number one thing I learned from the street is tolerance. That's number one experience I learned on the street, tolerance. You get somewhere on the street, they will like what you are doing. Yes. You get another place, they don't want to see you at all. That doesn't stop you from going there tomorrow. I grew up on the street. I know about, there's no street from Lagos to Kwara that I don't know. I know a lot of places. Mo ti gbé Ìlọrin rí, mo ti kéwú Ìlọrin, mo kéwú Lágbàjì, mo kéwú Lálóre, mo ti kéwú lọ́dọ̀ ọmọ Ìlọrin Lọ́tà, bàbá Ọlọ́ngbẹ́bẹ̀, mo kéwú káàkiri. Mo ní lot of friends ní Ìlọrin that grew up together. Àwọn míì tó pé mo mọ̀ wọ́n láàrin ìgboro tí wọ́n ṣe lè kéwú mo ti mọ̀ wọ́n. Tá they remain as friends till today. Mo súnmọ́ àwọn Kwarans ní Ìgbàjà, Òrò, everywhere, Òmù Àrán. Gbogbo àdúgbò ní gbogbo ìlú ni mo ṣe sí, mo ṣe Sóǹdó, Àkúrẹ́, mo ṣe Sóǹdó town. When I was living at Okota, my next neighbor, immediate neighbor, mi Chief Dele Akinyele, is from Ondo. Mo ti fẹ́ Ondo rí, Bim.
So mo use mo community Abẹ́òkúta everywhere. I have a lot of friends that goes there. Gbogbo mo pẹ́ ní street gan. Ẹ̀kọ́ tí mo kọ́ ní street ni to tolerate people. And as regards to you, I honestly never for 1 second thought of having issue with you. Why? Mo kọ́kọ́ understand pé kí n ṣe gbìyànjú máa like it. Mo fẹ́ understand another way pé gbogbo nǹkan tó bá ń ṣe meaning different meaning àwọn èèyàn máa ní sí. Maybe there are certain things I was doing at a time that you probably don't understand, or it seems you don't get it. But that does not make me to hate you. I'm not surprised to come in here to find someone like you sitting down, but I'm surprised that, oh, Dayo Tuni, I know of the time you were in Canada. Yes. I know a lot about people. How I'm able to go around of you people is simply because I have street experience. Never to write anybody down. When my father died, you called me personally to come to your house 20 years ago. So the truth of it is, ní street, wọ́n kọ́ wa ká máa tolerate ara wa. Even téèyàn burúkú bá jókòó next to you, wàá tolerate ẹ̀ fúngbà wo fún period tí ẹ fi jókòó lẹ́gbẹ̀ẹ́ ara yín yẹn. Ò ní jẹ́ kó ní ẹ lára. Ẹlẹ́nu wọ́ṣíwọ́ṣí tẹ́nu ẹ̀ bá ń rùn. Tí reason bá wà fún láti jókòó lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ for a purpose. Just for the time tẹ́ máa fi ṣe nǹkan yẹn. Tẹ́ bá ti ṣe tán, wàá lálàáfíà yẹn padà. So life mi simple gan. So me ever nurse womi mo ní kíní kan tí máa mú dání tí máa lọ sí any environment. This máa mú dání tí bá dé environment tó bá ń smell. Instead of máa fọwọ́ bu mú dẹ̀ mẹ́wàá. Ní mẹ́wàá tí máa mú jáde máa kàn fún sára mi máa fún sára mi ni. Kò ní rùn dé ọ̀dọ̀ èmi. Màá dẹ̀ máa enjoy nǹkan tó à ń ṣe. I won't part with this. I doubt I ever part with it for over 20 years. Anybody that knows me will see this with me. Máa mú dání, máa ra mú sápò. Tí n bá ti ń feel horrible smell, máa ra já sí ara. Bí wọ́n bá sọ lẹ́gbẹ̀ẹ́ mi ní complain. Tó iṣọ́ tá à ń sọ yìí, èyí ò ní control over it. Bẹ́ẹ̀ni sir. Ó lè jẹ́ nǹkan tẹ́lẹ̀ mi ìjẹ́ ló ń jẹ́ kó máa sọ. So mi ní complain mi dẹ̀ ní ṣe báyìí. Mi ní embarrass nǹkan fọwọ́ bo máa ṣe báyìí. Instead of kémi fọwọ́ bo, ẹ̀yin lè fọwọ́ bo mu, èmi máa mú oil mi jáde, máa fọ sí, mo lè fi pa bíbáyìí. Èmi á dẹ̀ máa ṣe kí ni? Èmi á mú àánú àlàáfíà. So about not only you, other people as well. Even that way you understand nípa mi ni pé street experience mi ó jẹ́ kí n wise kan. Ó dẹ̀ fún mi ní daring mind. Mo wà daring to a larger extent. Mo tètè máa ń sum up situation, mo dẹ̀ máa gbé mind mi kó ń bẹ̀ máa kàn wẹ̀ gbé. Mo ti ń live life lọ. Tí n bá sọ nǹkan tó wá tó valuable, tí n bá sọ nù, kò sọ pápá ní mí pé mi appreciate nǹkan yẹn. N tó simply sọ fún mi ni pé what of the life ẹ bá bọ́ sí nǹkan. Somebody called me and was lamenting to me that only problem kan ní Nigeria, ó ṣàṣọ pé òun ò lè fi Nigeria lẹ̀ o ní kí ló dé. Sáfún safety, òun ò lè fi Nigeria, àwọn nǹkan tó ní inú ilé òun yẹn pọ̀ gan. Mo wá níbi ìkíni. Mo rò pé máa sọ fún mi pé certificate school òun. Tó bá sọ fún mi pé certificate school, máa sọ fún mi pé go back to your school online and report your house got burned and you want to have your certificate back. To ẹgbẹ́ lóòótọ́ o kàwé ń bẹ̀ tó o ṣe nǹkan burúkú síbẹ̀, they will be able to give you another certificate. To bá yẹ pé shared certificate ni, so long you have your information there, they will get you another certificate. Tó bá yẹ pé ṣe lo acquire fraudulently. But ó sọ fún pé no, òun ò lè fi ẹgbẹ́ tó dẹ̀ máa sọ nǹkan náà fún mi. Kí ni nǹkan tó sọ? Tó bá wo àwọn bàtà tí mo kó síbẹ̀. Báwo àwọn aṣọ mi, báwo àwọn aago tí n kó síbẹ̀, mo ti ní àwọn aṣọ kan mẹ́rin tó yẹ pé wọ́n ṣe báyìí mo ní àwọn aṣọ yẹn, mo ní ó tó wá lọ́hùn tó ti ra àwọn aṣọ yẹn, mo ti ra àwọn ti pẹ́, mo ní ó wọ̀ wọ́n rí ni, wọ́n wọ̀ wọ́n, mo ní aṣọ, torí èmi láì tẹ́mi ń live, ibi tẹ́mi bá jẹ́ ẹ̀dín sìn, if I'm living that place, gbogbo ẹrù tí n bá kó nínú ilé yẹn mo gbàgbé ẹ̀ ni o. Tẹ́ bá bí mi wà tí ìlọ́kọ̀ máa ń mọ sọ́dí souvenir àánú ilé yẹn. Wọ́n máa fi yẹn máa rántí mi for life. Àìmọye obìnrin tí mi ò fẹ́ mọ́ tí mo gbàgbé aṣọ àti bàtà sọ́dọ̀ ẹ̀. Tó bá jẹ́ àgàgà tó bá bímọ fún mi, máa sọ pé òun àtàwọn ọmọ ẹ̀ kọ́ máa fi yẹn máa rántí pé. Mayegun was there. So mo máa sọ fáwọn èèyàn pé wọ́n sọ ìbéèrè kó máa sọ nǹkan tó heavy
mo rò kó máa sọ fún mi pé kọ́kọ́ save tóun ti code tóun dẹ̀ lè get àwọn tó ń ṣe save yẹn mọ́ bóyá kọ́kọ́rọ́ yẹn lòun ṣe kí ni lòun gbàgbé síbẹ̀ ó gbàgbé kọ́kọ́rọ́ save òun sọ̀rọ̀ aṣọ àti bàtà. I have well over 1,200 shoes. Mi ní mi tí mi ò fẹsẹ̀ kàn. I have over 400 shoes tí mi tí fẹsẹ̀ kàn tó jẹ́ brand new. Odi ni yàrá kan báyìí ni mo ní fún bàtà. Mo ní ìtọ́ bàtà dé stage kan gbogbo àwọn designer tó ránṣọ ń lù yìí wọ́n ń gbowó aṣọ lọ́wọ́ mi. They gave me free to date Moody Beshi. Ṣe nǹkan ó ní from different perspective la fi máa wo àwọn nǹkan téèyàn lómi bá wò ó níbòmí ẹlòmí á wò ó lánàá way so àwọn oníwò pé àtòrí pé ẹni yìí rò bá ẹni yìí wò báyìí káwọn máa bínú àbí káwọn ètè ẹni àbí káwọn bá ẹni yẹn jà wọ́n ṣàtẹ̀síwájú oríṣiríṣi ràn nípa àlàyé ọ̀rọ̀ léyìí tó dẹ̀ jẹ́ wípé gbogbo agan a need láti kọ́gbọ́n nínú ẹ̀ mi ò wá ní sọ̀rọ̀ jù mi ò dẹ̀ ní tẹ̀ nílé sọ gbogbo ẹ̀ tán nítorí gbàtẹ́mi gan wò ó gan mo lanú lẹ́rìn torí mò ń kọ́ ọgbọ́n kó máa jẹ́ mi nìkan fún àǹfààní àwa tá àti rí fídíò náà àbí àwa tá àti rí tá dẹ̀ tún jẹ́ olólùfẹ́ wa tá tún wò pé ẹ jẹ́ kí n lọ wò ní Naija Today lọ́dọ̀ Fúnmiláyọ̀ Justina so fídíò náà rí ẹ máa bá wa ká lọ ṣùgbọ́n ẹ má gbàgbé láti follow wa lórí Instagram Naija Today náà ni ẹ dẹ̀ má gbàgbé láti follow page wa lórí Facebook Naija Today and níbi báyìí tá a ti ń sọ̀rọ̀ yìí òun ni Naija Today Express TV which is our YouTube channel. Thank you guys, I love you. Let's go there. Tí bíbí bá kaṣọ fún mi lẹ́nu ọ̀fẹ́ ni. Tí n bá gbàṣọ lọ fún wọn, tán bá ran ọ̀fẹ́. Sofiscat tó máa ń fún mi láṣọ níbi ìbàdí bá wà lẹ́kọ̀ọ́ tí n bá máa ṣọ dání. N bá ti pe Sofiscat àná àwọn boys níbẹ̀. They will bring clothes for me. Èyí tí n bá fẹ́ kí n rà máa rà. Èyí tó máa fún mi, wọ́n á fún mi. So, nǹkan tí experience tí mo fi street gather ó pọ̀ gan. Tí mo dẹ̀ fi òun ló jẹ́ kí n live life me successfully like this. Torí pé mi ò rí nǹkan lò. Èmi ni ẹni tí mi ò ever ro ìṣẹ́jú kan pé mo lè ní ilẹ̀ one plot. Títí tí fi ra ilẹ̀ tí n fi kọ́ ilé mi. Mo ti ní community kan wà ní tí n ti ra ilẹ̀ àti kọ́ ilé àti kọ́ dé first floor àti kọ́ ground floor tán àti ṣe decking àti kọ́ first floor orí ẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe noggin igi tó máa fi kan roof ní gọ́ọ̀mẹ̀ntì dé wọ́n sọ pé community yẹn gọ́ọ̀mẹ̀ntì gba community yẹn wípé kíní kan gbogbo ilé tó wà náà ní legal ni wọ́n dẹ̀ fi caterpillar mọ́lẹ̀ mo wà ní I was standing like this wọ́n dẹ̀ fi caterpillar mọ́lẹ̀ wọ́n dẹ̀ wo gbogbo ilé yẹn wom I was there standing ní Lagos State yìí that was 1979 gbogbo tó ń pè ṣàlíṣà yẹn àwọn làwọn kọ́ kọ́lé síbẹ̀ gbogbo ibi tó gètì mẹ́ wọ́n wo gbogbo ilé tí kọ́ síbẹ̀ ni. Ìgbà yẹn ni mo di ẹni tó ń gbé ní hòtẹ́ẹ̀lì mo kọ́kọ́ for the first 2 years èyàn lè bá mi sọ pé kí n wá lálẹ́ kí n wá kọ́lé because mo ń wò pé èyí tí mo kọ́ gan èyàn kọ́kàn dé ń jọkàn wọ́n kàn fi caterpillar wo mo tún bọ́ sájà ń gbàdì kábíyèsí àná Olíbà that's where I met him wọ́n tún ta àwọn ilẹ̀ kan fún mi mo tún ra lẹ́jọ́ rẹpẹtẹ wọ́n kàn tún ní ẹ̀kan ní wọ́n kàn tún ní pé company tí mo mọ̀ kí n forúkọ bo company yẹn láṣìírí kí n má sọ̀rọ̀ wọ́n kàn tún ní company yẹn ló tún nílẹ̀ yẹn ẹni tó dẹ̀ ní ẹni tó ní company yẹn gbà yẹn ó jẹ́ alágbára wọ́n gbogbo ilẹ̀ tá a rà síbẹ̀ gbogbo foundation tí mo ṣe ọ́ tún gbogbo ẹ̀ mọ́lẹ̀ wọ́n tún wo mo kàn fi ọba yẹn pé wo èmi ò kọ́lé mọ́ o ẹ̀yẹ́ kí n máa gbé ní aṣáyé mi ní hòtẹ́ẹ̀lì Èkó hòtẹ́ẹ̀lì ni mò ń gbé ńgbà yẹn simultaneously I was living at Èkó hòtẹ́ẹ̀lì and Sheraton hotel yeah Sheraton came to wọ́n fẹ́ máa kọ́ Sheraton ó kù wọ́n yíyà kí wọ́n parí Sheraton làwọn ti san owó mo ti ní owó oṣù 4 nínú Sheraton níjọ́ tó ń ṣí Sheraton báyìí wọ́n fún wa kọ́kọ́rọ́ I'm one of the first few tó gba kọ́kọ́rọ́ Sheraton níjọ́ tó ń ṣí èmi àti Crystal Cote ẹ̀ suit wá pèsè ara báyìí then mo wá ń gbé láìfù mi lọ but at another time nǹkan lè wá rú báyìí pé okay let me have a house for my family then I came back to senses mo fi kọ́ ọkọta and community yẹn mo lè jókòó síbẹ̀ mo lè lálàáfíà mi ò rò láyé mi pé mo lè kọ́lé torí àwọn bad experience tìǹtì níyẹn but má sọ pé nítorí pé o ní bad experience ẹ kó kúkú wá right gbogbo nǹkan off street experience tí mo níyẹn ó take me far ó jẹ́ kí n understand ó dẹ̀ take me away from many wrong way of life mo learn a lot from the street